Ẹ káàbọ̀ sórí ètò Honourable Tungba. Ó pọ̀. Àlùjọ yẹn kù méjì. Àlùjọ yẹn kù méjì. Ìkan ṣe ṣọkọ ọmọ, èkejì ṣọkọ ìyá. Àwọn méjèèjì wọ́n wọlé lọ ṣàkóbá. Ó kẹyọkan, ó kẹyọkan, ó kẹyọkan. Mi ò gbọ́. Ókè náà. Yáma. Ẹgbẹ́ ó kù lu gàjí ni ká fi parí ẹ̀. Kí ló dé ìṣẹ̀fẹ́ pààyàn ni? Ẹ káàbọ̀ sórí ètò tiwa, ètò tiyín, ètò Honourable Tungba. Ẹ ṣàmọ̀ bó ṣe ń lọ lórí ètò yìí. Ẹ ti mọ̀ pé fàájì ni. Honourable ẹni Waa Gba'yi, Honourable. Waa Gba'yi. Honourable. Waa Gba'yi. Ẹ jẹ́ ká sáré rán wa létí wípé ètò tá a wà lórí èyí ó pín sí abala mẹ́rin. Bẹ́ẹ̀ni. Abala àkọ́kọ́ òun ni abala Tungba. Oh my God. Yay! Mr. Honourable. Sẹ́rí abala Tungba yìí ibẹ̀ ni eléré wa ti máa ṣe kíni ló máa ti ó máa sọ̀lù sí wa nígbàdí ṣe wá dá àwọn nílùú èlé yìí. Wọ́n ya wèrè gan o. Ẹ̀rù wọn ń bà mí gan lọ́wọ́ ẹ̀. Ẹ fẹ́ pààyàn o. Abala ẹlẹ́ẹ̀kejì òun ni abala adẹ́rìn-pòṣónú. Níbi tá a ti máa gbé kọ̀mẹ́dì àwọn wá sórí stage. Òun á pa wá lẹ́rìn. Abala ẹlẹ́ẹ̀kẹta a máa gbéra kúrò bí a máa lọ sí ilé ìgbafẹ́. Pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ jẹ́ ká lọ wo báwọn náà ṣe ń ṣègbádùn. Abala ẹlẹ́ẹ̀kẹrin abala tèmi nìyẹn o. Wọ́n ní ta ló lágbo òun ni abala ẹlẹ́ẹ̀kẹrin. Abala ẹlẹ́ẹ̀kẹrin lágbára. Ó pọ̀. Ọmọ Nàìjíríà in tó fi yàtọ̀ ní pé lọ́sẹ̀ yìí Mr. Honourable sọ pé abala ẹlẹ́ẹ̀kẹrin lọ́sẹ̀ yìí ẹ̀yin tẹ́ wà nílé agodo ẹ pàtẹ́wọ́ fún Mr. Honourable náà ẹ pàtẹ́wọ́ dáadáa. Bẹ́ẹ̀ni. Ẹ ní kí ló fà á? Yàtọ̀ sí gbogbo fàájì tẹ́ ń ṣe yìí Mr. Honourable sọ pé ẹ̀bùn wà fún ẹni tí ijó ẹ̀ bá gbayì jù lénìí. Lẹ́nìí lọ́sẹ̀ yìí. Ẹni tó jó gan o tún máa gbé nǹkan pàtàkì lọ lé. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin tí wọ́n lé bó ṣe máa jẹ́ fẹ̀yìn náà nìyẹn tẹ́ bá láǹfààní láti ra gbé fóònù yín bá ṣe ń ṣe fàájì yìí kẹ́ ẹ ṣe fídíò yẹn kẹ́ ẹ sẹ́ǹdì ẹ̀ sí wa pẹ̀lú hashtag Honourable Tungba bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ máa sẹ́ǹdì ẹ̀ sí wa á máa rí. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí ẹ̀ òní pé bá a ṣe ń ṣe fàájì yẹn o fẹ́ darapọ̀ mọ́ wa bí àwọn bàbá àti màmá aláyọ̀ tó wà lórí ètò yìí nítorí máa ṣe pọ̀ send the location ẹ pẹ̀lú orúkọ ẹ sí wa ní Facebook àti ní Instagram @trophylaga Nigeria tó o bá ti jù. Bákan náà nínú ọlá ńlá mi ìwọ tó bá ń wù níbikíbi tó bá wà tó bá ti di alẹ́ Thursday ní aago 9 lórí African Magic Yorùbá tó ń wo ètò Honourable Tungba ìwọ ṣáà ti gbé fóònù ẹ ya fọ́tò yẹn tàbí kó record rẹ̀ kó wá fi ránṣẹ́ sí mi nínú ọlá ńlá mi sọ location tó wà màá ní kí wọ́n gbé ọtí Honourable wá báyìí lé. Bẹ́ẹ̀ ni. A tó bí èèyàn 100 tẹ́ máa gbé trophy lọ bá wọn lé o. Kò ní ju 100 lọ first to 100 la máa fún ọ̀nkù mi MC Sam. Eléré wa fún ọ̀sẹ̀ yìí. Ó pọ̀. Ọmọkùnrin tó rẹwà ni. Ọlọ́run bá tó ní làákàyè ni. Bẹ́ẹ̀ni. tó mọ orin ni. Bẹ́ẹ̀ni. tó lè ju Tungba ni. Bẹ́ẹ̀ni. láàrin èmi àti yín tí n bá pè tán ẹni Honourable èyí tó ṣe yìí pọ̀ Honourable. Waa Gba'yi. ó débẹ̀. ó tura. ó débẹ̀. ó tura. bẹ́ẹ̀ni eléré wa fún ọ̀sẹ̀ yìí ẹ jẹ́ kó máa bọ̀ kó wá fèrè dá lára yá ẹ jọ̀ọ́
ẹ má jẹ́ kí n ṣì sọ àṣìwí kò tá ṣì sọ. Adéwálé Thompson. Wálé mama dé o, alóyin ló ń gbẹ́rẹ́dẹ́. Kíkẹ́kẹ́ parére, Wálé Thompson gbé yọ. Kíkẹ́kẹ́ parére o, Wálé Thompson gbé yọ. Olókùrọ̀ lólòdù, Wálé Thompson lólòdè. Àwádé. Wálé mama dé o, alóyin ló ń gbẹ́rẹ́dẹ́. Mi ní kíní bolo, kèéjì bolo, pàmbolo ń bokùn gbogbo. Alákọ̀ọ́jú màrí o, ẹni tẹ̀ ń retí máa dẹ̀ ti dé. Àwádé. Wálé mama dé o, alóyin ló ń gbẹ́rẹ́dẹ́. Àwádé. Wálé mama dé o, ó ti dé, alóyin ló ń gbẹ́rẹ́dẹ́. Mo borin lé ní o, èmi borin lé ní. Mo borin lẹ́ni, èmi borin lẹ́ni. Bàbá mi tó bí mi o, orin máa níṣẹ́ wọn. Bàbá mi tó bí mi, orin máa níṣẹ́ wọn. Àgbo kìí ṣẹ̀gbẹ́ ọ̀dà, ẹ má fọmọ wọ́mọ. Béèyàn bá fọmọ wọ́mọ, akọ̀lù tiẹ̀ pa ni. Akànjí, mo gbèrè mi dòde, mo gbèrè mi dòde. Bí mo bá ń ṣeré mi lọ, ẹ̀dá kẹ́jẹ́jẹ́ kẹ́nìbọ́dí máa sọ̀rọ̀, Wálé máa fẹ́ fakọyọ. Bí mo bá ń ṣeré mi lọ, ẹ̀dá kẹ́jẹ́jẹ́ kẹ́nìbọ́dí máa sọ̀rọ̀, Wálé máa fẹ́ fakọyọ. Una never dance am before, now you go dance am. Una never hear am before, now you go hear am. Una never dance am before, now you go dance am. Because I want to play, you want to dance, oh, kia kia. You want to play, you want to dance, oh, kia kia. I go dey play my music for you, you go dance, oh. You go dance, oh. I go dey play my music for you, you go dance, oh. You go dance, oh. You go dance, oh. You go shake your body like this, you go dance, oh. You go dance, oh. You go shake your bum bum like this, you go dance, oh. You go dance, oh. You go roll your bum bum like that, you go dance, oh. Oh, you go dance, oh. Oh, you go dance, oh.
dance o. Ẹ jẹ́ ká lùlù àlùjọ fún wọn ìlàlùjọ. Ìlàlùjọ fún wọn ìlàlùjọ. Ìlàlùjọ ṣòní làríyá. Ìlàlùjọ ṣòní làríyá. Kọ́lọ́mọ tó báàkì tó ẹsẹ̀ ó di ṣíkí bọ́bọ́ bọ́bọ́ ṣíkí. Ẹ dáńsì ẹ. Ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ dáńsì ẹ o. Ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ dáńsì ẹ. Ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ dáńsì ẹ o. Mo ní àlùjọ la fẹ́ gbọ́ lọ́wọ́ la fẹ́ gbọ́. Àlùjọ la fẹ́ gbọ́. La fẹ́ gbọ́, la fẹ́ gbọ́. Orí Thompson lẹ fẹ́ gbọ́. La fẹ́ gbọ́, la fẹ́ gbọ́. Orí Thompson lẹ fẹ́ gbọ́. La fẹ́ gbọ́, la fẹ́ gbọ́. Ìlàlùjọ lẹ fẹ́ gbọ́. La fẹ́ gbọ́, la fẹ́ gbọ́. Lórí Honourable Tungba. La fẹ́ gbọ́, la fẹ́ gbọ́. Lórí Honourable Tungba. La fẹ́ gbọ́, la fẹ́ gbọ́. Orí Wale Thompson o. Àlùjọ lẹ fẹ́ gbọ́. Àlùjọ la fẹ́ gbọ́. Àlùjọ la fẹ́ gbọ́. Kí n gbọ́. Àlùjọ la fẹ́ gbọ́. Lórí Honourable Tungba o. Àlùjọ la fẹ́ gbọ́. Lórí Honourable Tungba. Àlùjọ la fẹ́ gbọ́. Àlùjọ la fẹ́ gbọ́. Àlùjọ la fẹ́ gbọ́. Àlùjọ la fẹ́ gbọ́. Àlùjọ náà fẹ́ gbọ́. Àlùjọ la fẹ́ gbọ́. Ó dáná ẹlù làlùjọ. Ijó wà lára gbogbo wa. Afẹ́jọ́. Ẹlù làlùjọ. Ijó wà lára gbogbo. Lórí Honourable Tungba. Ẹlù làlùjọ. Ijó wà lára gbogbo. Gbígbọ́ ẹlù làlùjọ. Pẹ̀lú trọ́fì. Ijó wà lára gbogbo. Ká fi trọ́fì ṣara rédíò. Ẹlù làlùjọ. Ká máa fi trọ́fì ṣayọ̀. Ijó wà lára gbogbo. Ká fi gbádùn ṣayọ̀. Ẹlù làlùjọ. Ká fi trọ́fì gbádùn. Ijó wà lára gbogbo. Lórí Honourable Tungba o. Ẹlù làlùjọ. Ijó wà lára gbogbo. Ìjọ wà. Ẹlù làlùjọ. Ijó wà lára gbogbo. Mo ní àlùjọ lórí Wale Thompson ṣáàtìmọ́. Àlùjọ lórí. Àlùjọ lórí. Àlùjọ lórí Wale Thompson o. Wale Thompson lọ́gà. Ó pọ̀, ó pọ̀. Àlùjọ lórí Wale Thompson ṣàtúbọ̀. Àlùjọ lórí. Àlùjọ lórí. Àlùjọ lórí Wale Thompson o. Honourable, pass it on. From one honourable, yeah, to another honourable, pass it on, yeah. Oh, we spread love and peace to vicinity. As honourable ways, I be elevating each other, be the priority, yes. So from one honourable to honourable, we lift each other high, celebrating one another. Make we no hide updates, make we help each other. Honourable Waa Gba'yi. Honourable no dey fall and oh yeah. Honourable never give up crap. Ìwọ lè ṣe kí wọ́n máa jó. Wàá jó. Orí Wale Thompson yó. Wàá jó.
orí Wálé Thompson yóò. Èmi ò lè ṣe kẹ́mi máa mà dá sí á. Orí Wálé Thompson yóò. Màjọ́ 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 màjọ́. Orí Wálé Thompson yóò. Orí Wálé Thompson yóò. Èmi ò lè ṣe kẹ́mi máa mà dá sí á. Orí Wálé Thompson yóò. Níbi gbogbo tí bá ti gbọ́. Orí Wálé Thompson yóò. Ẹ̀yin olóògbé mi, ẹ jẹ́ kó dà mọ́. Wàdó, orí Wálé Thompson yóò. Wàdó. Dàlí má ṣe bá mi rí o. Sùtì ni má ṣe bá mi jọ. Dàlí má ṣe bá mi rí o. Sùtì ni má ṣe bá mi jọ. Lálàlẹ́ Thursday. Tẹ́bi ò bá sunlé o. Honourable Tungba ni mo wà o. Tí mo ti bá wọn ṣàríyá. Dàlí má ṣe bá mi rí o. Ìyàwó mi má ṣe bá mi jà. Dàlí má ṣe bá mi rí o. Má ṣe bá mi jà. Onílàlàlẹ́ Thursday. Bébí ò bá sunlé o. Tí mo fi bá wọn ṣàríyá. Mo ní yé mi bá mi tọ́fì àgàlí máa mú o. Yé mi bá mi tọ́fì làgàlí máa mú o. Mo ní yé mi bá mi tọ́fì làgàlí máa mú o. Yé mi bá mi tọ́fì làgàlí máa mú o. Yé mi bá mi tọ́fì làgàlí máa mú o. Yé mi bá mi Tọ́kì làgàlí máa mú. torí gbọ́dọ̀ púpọ̀ ni mo ṣe ń mojàre. Yé mi bá mi tọ́fì làgàlí máa mú o. Yé mi bá mi tọ́fì làgàlí máa mú o. Ebi o máa lè ṣe kẹ́mi máa ma gbọ́. Èmi ò máa lè ṣe. Tọ́kì máa mú. Trophy laga o, Honourable ni. Trophy laga o, Honourable ni. Ìwé mi bá mi trophy laga ni máa mú. Ìwé mi bá mi trophy laga ni máa mú. Mo tẹnu mọ́ ìwé mi bá mi trophy laga ni máa mú. Ó dáná ká tún máa wípé ìwé bíbá màmí, ìwé bíbá màmí, ìwé bíbá màmí, ìwé bíbá màmí, màmí ayé, ìwé bíbá màmí. Màmí ayé, màmí ayé. Mo kọrin fún wọn lédè Ghana o. Mo kọrin fún wọn lédè Ghana o. Ìwé kíkà màmí màmí. Màmí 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 ayé. Màmí ayé yé yé yé. Ìwé kíkà màmí ayé. Ká kọrin fún wọn lédè Ghana o. Ká tún kọrin fún wọn lédè Ghana. Ẹ ti sẹ́ ẹyẹ bọ̀kọ́. Ẹ ti sẹ́ ẹyẹ pa. Ìwọ bíbá màmí yeye. Màmí yeye yeye.
iye bíbá mami. Iye bíbá mami ayé. Mami ayé. Ẹ̀wọ̀n lóògbé láyé mi wá. Mo ní tùgbà ti rí trọ́fì ọkàn mi á balẹ̀. Tùgbà ti rí trọ́fì ọkàn mi á balẹ̀. Ọtí trọ́fì ọtí tó gbà yìí ni tẹ́ bá ti mú trọ́fì òun láti débẹ̀ gidi gan. Ọkùnrin tí ó bá mú trọ́fì àló ti ṣíwájú a máa ṣe déédéé. Obìnrin tí ó bá mú trọ́fì a máa ṣe dáadáa. Èmi àti àwọn ẹlẹ́gbẹ́ lẹ́yìn mi ọtí trọ́fì là ń mú. Gbogbo àwọn olólùfẹ́ mi tó ń bẹ níbí ọtí trọ́fì òun ni gbogbo wọn mú. Màá mú trọ́fì mi yáyó. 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 Tùbà ti rí trọ́fì o, ọkàn mi á balẹ̀. Àtọ̀rí o, àtọ̀rí o. Àtọ̀rí o, àtọ̀rí o. Àtọ̀rí kò máa ṣe ẹ̀wẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ọtí trọ́fì ni ẹ bá ń wá o, àkànjí. Àtọ̀rí o, àtọ̀rí o. Àtọ̀rí o, àtọ̀rí o. Àtọ̀rí kò máa ṣe ẹ̀wẹ̀lẹ́jẹ̀. Ọtí trọ́fì ni ẹ bá ń wá o, àkànjí o. Honourable ni ọtí trọ́fì. Honourable ni, Ọtí trọ́fì. honourable ni, Ọtí trọ́fì o. honourable ni, Ọtí trọ́fì. honourable ni, Ṣé bá ti mú àdébẹ̀? honourable ni, Àtúrà. honourable ni, Àdébẹ̀ gidi gan o. honourable ni, Honourable ni trọ́fì. honourable ni, Honourable ni trọ́fì. honourable ni, honourable ni, Honourable ni o. honourable ni. Ẹ̀yin olóògbé ìmí ẹjẹ́ ká tó ṣàríyá fún wọn ká máa wí pé ẹ̀yin lè jó èmi lè lulu. Ẹ̀yin lè jó èmi lè lulu. I go dey play my music for you. You go dance o. You go dance o, You go dance, you go dance o. you go dance o, Oh. you go dance o, you go dance o, Oya, oya, you go dance o. Juju collections is our latest.
Juju collections. Everybody loves it. Juju collections. Is a latest. You better rise up and dance to my beat. Èmi wá lè tán sí, àlọ́ ìlò. Èmi wá lè tán sí, àlọ́ ìlò. Bí mo bá ń lanu wí, bí mo bá ń kọrin wí, bí mo bá ń gbẹ̀dẹ̀ wí, mo ní bí mo bá ń bọ́. Àwọn ọlọ́gbọ́n ló lóye, àwọn ọ̀mọ̀ràn ló lé wọn o. Àní, tí ó bá jẹ́ ti kákọrin, orí ń bẹ. Tí ó bá jẹ́ ti ijó, ijó wà lẹ́sẹ̀ mi. Ọmọ oníjó ló ń gbàjó, ọmọ onílù ló ń lùlù o, ọmọ ẹlẹ́dùn ló ń pèdè, àkànjì ló ń gbọ́ o. Juju collections is the latest. Juju collections. Everybody loves it. Juju collections is the latest. You better rise up and dance to my beat. Money, I want you ní logo, ní logo, ní logo. Orí, àwọn ti ní logo, ní logo, ní logo. Àwọn ti ní logo, ní logo, ní logo. Orí, àwọn ti ní logo, ní logo, ní logo. Wọ́n tún bèrè kí ni logo mi o? Ìsàlálálẹ́ sọ́ni logo mi. Wọ́n tún bèrè kí ni logo mi o? Ìsàlálálẹ́ sọ́ni logo mi. Alóyin ló ń borí mo fẹ́ pẹ̀lú. Àní mo fẹ́ pẹ̀lú nítorí kì í sanárẹ́tò ọmọdé báyọ̀ Fẹ́mi ọmọdé báyọ̀ Ìlọrin àfọ̀já nílé bàbá ìdébẹ̀ tó yára. Ọmọ tó jábẹ́lò máa gbọ́ Fẹ́mi Ìlọrin o. Ó yá ká jọ lọ. Fẹ́mi pọ̀ ní iṣẹ́ tó ń ṣe kò ní díṣẹ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ kò ní bàjẹ́. Ilé ayé ẹ̀ kò ní dàrú. Ọmọdé wáyọ̀ èdèrè fáwọn tó mọ̀ jùlẹ̀ orí ẹ̀yin olóògbé ò kíákíá síra má sì ẹ́dẹ́ lọ́rí òwe adọ́rẹ́bù má sì ẹ́dẹ́ lọ́rí wa. Ẹ̀yin ti lọrin ṣe ń gbọ́. Ìlọrin àfọ̀njá o má sì ẹ́dẹ́ lọ́rí má sì ẹ́dẹ́ lọ́rí òwe má sì ẹ́dẹ́ lọ́rí wa. Ìlọrin àfọ̀njá o má sì ẹ́dẹ́ lọ́rí. Fẹ́mi Adebayo
mo ní Ìlọrin ń bẹ Àfọ̀njá ń bẹ. Fẹ́mi Ìlọrin ń bẹ o Àfọ̀njá ń bẹ. ẹlẹ́kọ̀ọ́ wọlé olóhùn ó bá fẹ́ bóròdé. ọmọ Adébáyọ̀ ó bá dé Sokoto ó bá dé Káfáńjà ó tún bá rè ìlú Ìlọrin o. Fẹ́mi mo ní ẹni tí ò fẹ́ràn ẹ yóò jà yá yóò jọ̀wọ́ yóò jọ̀pọ̀ lẹ́lẹ́sẹ̀ láti ó máa fò. ẹni tí ò fẹ́ràn ẹ yóò jà yá yóò jọ̀wọ́ yóò jọ̀pọ̀ lẹ́lẹ́sẹ̀ láti ni yóò máa fò. láti ni yóò máa fò. Mr. Honourable yóò ṣe. ẹni tí yóò fẹ́ràn ẹ yóò jọ̀pọ̀ lẹ́lẹ́sẹ̀ kan láti yóò máa fò. Kí yóò máa fò láti máa fò wọlé. Àtẹ́wọ́ idà. Tẹ́lẹ̀gbẹ́ experience téèyàn fi ń kọrin. Bẹ́ẹ̀ni. Òun ni ẹ̀gbọ́n mi fi kọrin. Bẹ́ẹ̀ni. Àwọn kan jó ń bíbá ọlọ́mọ jẹ́ kó jóná mọ́lé. Àmín o. Ó dàbí pé mo ṣe mistake bí mo ṣe sọ pé ẹ̀bùn wà fún best dancer lónìí. Àṣà àwọn obìnrin ò mọ jójó. Wọn àwọn ọkùnrin ẹ̀ka ṣe ti ẹ̀rá pa bí ìṣe ni mò ń wò wọ́n fọ́. Ó lágbára. Ngbà tá a bá débẹ̀, Hey! ẹ̀gbọ́n mi ẹ̀ mọ̀ pé àwọn ń jó. Ibi tá a dé ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni. A mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀bùn tí Mr. Honourable sọ ń wọ̀ yín létí ó dẹ̀ ń wọ àwọn kan lójú. Ìwọ náà láǹfààní àti wá kópa ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. Kàn send the location àti orúkọ ẹ̀ sí wa ní @Trophy Lager Nigeria. Tó bá ti jù sí wa, a máa rí ń bẹ̀. Má gbàgbé pé kó o tó jù ú, ìwọ ti mú fóònù ẹ, ya fọ́tò tàbí kó rìkọ́ọ̀dù kó jẹ́ ká rí pé òun wo ètò Honourable Tungba kó wá fi ránṣẹ́ sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, èmi fúnra mi ni màá mú wọn. Ó yá ìwọ máa bọ̀ nílé agodo. Ìwọ máa bọ̀ nílé agodo. Kó wá ṣe fàájì. Bẹ́ẹ̀ ni. Ó mà lágbára. Bákan náà, ó wù mí nínú ọlá ńlá tèmi ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó gbé fóònù ẹ̀ tó ya fọ́tò àbí tó rìkọ́ọ̀dù. Ó ṣeé ṣe kí ni kí wọ́n gbé ọtí wá bá kó wá gbé bá ń lé kó gbé Honourable trophy kó wá bá ń lé. Ó wá kà mọ́ wọn lé. Bẹ́ẹ̀ ni. Ẹ sọ pé èèyàn 100 lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni. Ó mà ga èèyàn 100 gbáko ni Mr. Honourable fẹ́ fún ní ẹ̀bùn trophy Lagabea. Bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tiwa tẹ̀ ń wò wá àtẹ̀yin tá a jọ wà ń bí ẹ̀ notice kinní kan. Ẹ̀ ní pé Mr. Honourable ti ń pọ̀pọ̀pọ̀ lára. Wọ́n tóbi àbọ̀ tóbi. Káyìjọ. Ṣé wọ́n tóbi àbọ̀ tóbi? Káyìjọ ojúmọ́ má ti mi. Ìtí mo gbọ́ ni pé ìyẹn aládùnkẹ́ ni bàbá fi ń ṣẹ̀ṣẹ̀. Káyìjọ ojúmọ́ má ti mi. Gbogbo Èkó ẹ̀yin tèmi ẹ sọ pé aládùnkẹ́. Fílẹ̀jọ ojúmọ́ má ti mi. Mr. Honourable ẹja tiẹ̀ ṣe beauty pageant ẹ̀rìn lọ́kẹ́rin ìbọ̀ káwọn èèyàn tiẹ̀ wò yé kan. Honourable wa gan. Ta ló lè ṣì? Ó kò yí alájà wọn ló lọ sí. Ó mọ̀ ga. Àsàmàrégè yìí. Ẹ sọ pé akẹ́ṣe kọ́lẹ̀. Ìyá aláya wọn ló lọ sí. Kí ló ṣẹlẹ̀ gangan? Eléyìí tẹ kó sí ó bìzà dán. Ó ga. Wọ́n fáyìn àbí wọ́n fáyìn. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn nǹkan tí wọ́n wọ̀ ẹ bá ń fún ọ látẹ̀wọ́ tó lálùbáríkà. Ṣé kí n má parọ́? Ní tí wọn náà wọ̀ ó jẹ mí púpọ̀ ṣáá. Ìwọ náà ṣe sí wọn àsàmàrégè wọn iṣẹ́ bó o tiẹ̀ ṣe dáadáa rárá. Kò tiẹ̀ wà alright rárá. Jọ torí Ọlọ́run, ta ló gbàṣọ sí ẹ lọ́rùn? Ọmọ Nàìjíríà, ta ló design wa fọ́sẹ̀ yìí? Òun la pè ní La Vida Bespoke. La Vida ilé-iṣẹ́ tó gba èyí tó gbẹ̀ ẹ́ akó La Vida jẹ́ òun lẹ́tí rí lójú móhùnmáwòrán yìí. Nílùú Ìbàdàn. Nílùú Ìbàdàn bí. Ẹ jẹ́ bá mi fún La Vida ní àtẹ́wọ́. Láì fi àkókò ṣòfò. Bẹ́ẹ̀ni. A fẹ́ lọ gbé adẹ́rìn-pòṣónú wa wọlé. Hey. MC Diouf. Honourable, pass it on one honourable, yeah, to another honourable, pass it on, yeah. Oh, we spread love and peace to vicinity. As honourable ways, I be elevating each other, be the priority, yes. So from one honourable to honourable, we lift each other high, celebrating one another. Make we no hide of dates, make we help each other. Honourable Waa Gba'yi.
ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi nínú ilé ẹ̀yin tẹ̀ wá nílé agodo orúkọ mi náà pè MCD of mi ò gbé Nàìjíríà mo ṣẹ̀ṣẹ̀ dé láti Màlé ni ẹ̀yin tẹ̀ wá nílé agodo ẹ̀ bá ń pàtó fún mi ẹ̀ pàtó fún mi àwọn ò gbé Nàìjíríà mo ṣẹ̀ṣẹ̀ dé láti Màlé ní ìjẹta ni mo ṣẹ̀ṣẹ̀ dé láti Màlé tí ń bàdàn ibẹ̀ láti mú trọ́fì ó yà yín lẹ́nu ok Malaysia lẹ pé ẹ jẹ́ àṣẹ kámákámá yẹn tá a wá ṣe lẹ́ni ni ṣe rí ní Nàìjíríà táwa yìí àwa la yàtọ̀ gédégbé gbogbo àgbáyé pátá tábàná fẹ́ ṣe sọmọ lórúkọ nílẹ̀ Amẹ́ríkà ọjọ́ tọ́ba bí wọn náà máa sọmọ lórúkọ ń ti wọn wọn wò kán tó sọ̀rọ̀ àǹdí ọmọ yẹn kán tó sọmọ lórúkọ ń tiẹ̀ wọn wò kí for example náà tí Amẹ́ríkà bá bí wọn sẹ́gbẹ̀ẹ́ gate wọn wò sòsòsò ẹgbẹ́ gate náà bí sí wọn fún ní big gate tí Amẹ́ríkà bá bí wọn sẹ́gbẹ̀ẹ́ gbó wọn wò kí inside bush náà bí ọmọ ilé ìsìn wọn fún ní George ẹ máa dá mi lẹ́yìn tẹ̀ wọ́n kọ́ George Bush Amẹ́ríkà bí wọn sínú báràkì àwọn sójà wọn wò kí inú báràkì àwọn sójà wọn bí ní báràkì àwọn chinko àwọn máa ń lo sailors plate tí Yorùbá ń pè ní abuayọ láti sọmọ lórúkọ tiwọn ní tó bá ti jù sókè tó ti balẹ̀ lórí símẹ́ǹtì ohun tó bá mú alóma sọ orúkọ wọn tiwọn tó fi lè dún pẹ́yàn lórúkọ ọmọ yẹn tó fi lè dún chakichan lórúkọ ọmọ ṣùgbọ́n àwọn ti Nàìjíríà ayàtọ̀ gédégbé àmọ́dúró fún ọjọ́ mẹ́jọ ká tó sọmọ lórúkọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ìwọ tí Nàìjíríà lájọ ọmọ Nàìjíríà pàtàkó fúnra rẹ jọ ṣe wá rí i pé amádúró fọjọ́ méje yẹn afẹ́ fífi ilé pọtí òkè wá ṣọtí lásán ọtí trọ́fì afẹ́ fọ̀nà rókà kátó sọmọ lórúkọ torí afẹ́ fi mọ̀ wọ́n ọmọ yẹn torí characteristics yẹn tọ́mọ yẹn bá fi lè ṣọ́ọ̀tì lásán wọ́n á fún ní ṣọlá tọ́mọ yẹn bá fi lè fat wọ́n fún ní Fatima tọ́mọ yẹn bá fi lè tall wọ́n fún ní tọ́lá tọ́mọ yẹn bá fi lè ní kélẹ̀ wọ́n fún ní kelechi àbí kẹ́mi tọ́mọ yẹn bá ní bólẹ̀ wọ́n fún ní bólú tọ́mọ yẹn láti máa smile wọ́n fún ní smiler tọ́mọ yẹn bá ní bímat wọ́n fún ní Matthew tọ́mọ yẹn bá ní orí ńlá wọ́n fún ní orí adé tọ́mọ yẹn bá ní lọ́nẹ̀k wọ́n fún ní nẹ́ẹ̀ka tọ́mọ yẹn bá ní ojú ńlá bíi tèmi báyìí wọ́n fún ní ojú ọ̀la pé tọ́mọ yẹn bá wá wọ̀wọ́ kì í ṣe bíi Honourables gangan o àmọ́ MC kejì MC sàmọ́ ọmọ eléyìí wọ̀wọ́ Olúwa ló ṣe yìí ni. ní ká tó lọ bẹ́ẹ̀ nígbà tá a wà ń kékeré nígbà tán bí wa kò sẹ́ni tí ò jẹ́ran jẹ́ bí ẹ̀yin tẹ̀ ń wò wá ń lé àtẹ̀yin tẹ̀ wà lágodo táyé pé ò jẹ́ran jẹ́ rí nínú ilé nígbà tó wà ń kékeré náwó ẹ̀ sókè kò sẹ́ni tó lè náwó ẹ̀ wọ́n bí ọ̀dá ó wá láwọn ònàwó máa gbá ẹ lóòka wọ́n láwọn strategy kan tá a máa fi ń jẹ́ran jẹ́ ńgbà yẹn ẹni tí ò bá ní memory ò lè jẹ́ran jẹ́ tọ́ba wà láwọn oríṣiríṣi ọbẹ̀ tó lè jíjẹ tó bá wà for example tó lọ jẹ́ran jẹ lóru o wá sí pot o wá gbọ́ gbẹ́gàn o ti yọ síbi lọ́wọ́ o tó gbọ́rọ̀ lẹ̀kùn wá dúró síbẹ̀ ni wọ́n bí ẹ dáa máa ṣọ́kẹ́ nìyẹn lọ àbẹ̀wò nìyẹn ń bọ̀ kó má wọ kitchen o á máa ronú pé ṣé síbí wà nù ọbẹ̀ ẹ tí o bá ní mẹ́mọ̀lẹ́ máa ronú pé ṣé síbí yẹn wà nù ọbẹ̀ ni àbọ̀ wà lórí ọbẹ̀ àwọn ọbẹ̀ kan tó tún wá ṣe é jíjẹ ọbẹ̀ olóró ló ṣe é jíjẹ ṣùgbọ́n ọbẹ̀ elépo ò lè jíjẹ rárá tó bá ní kó o yọ síbẹ̀ gbogbo ẹ̀ mọ̀ sí bọ̀dá yẹn ti jẹ́ran jẹ nínú ọbẹ̀ ó wá lọ́bẹ̀ kan kò sí bóyá fẹ́ jíjẹ tó láyé ìwọ́n pọ̀ bẹ́ẹ̀ ní ọbẹ̀ ẹ̀la lásìpọ̀ bóòlù yẹn fẹ́ jí lájẹ tó bá ṣe ní kó mẹ́ran báyìí yóò máa gbé wáyà tẹ̀lé ẹ lẹ́yìn ni ìwọ náà máa ká wáyà báyìí ó máa ká wáyà báyìí ìgbà tó dé stage kan mọ́ mi wá rí pa tí ń jẹ́ran jẹ jù nínú pọ́ọ̀sì wá ń kẹran sínú ọbẹ̀ mọ́ mi wá rí pé ẹ̀yin ọmọ yìí tí ń jẹ́ran jẹ jù Ahmed Shaki Demola ó wá dé stage kan wá ń kẹran ó wá di kan wá ń ka 10 sínú pọ́ọ̀tì àwọn náà wá lọ dọ́gba upgrade ara wa táwọn fẹ́ jẹ́ran jẹ àwòrán ayọ́nú ọbẹ̀ àgèjẹ àjù bẹ́ẹ̀ lọ ẹ̀rọ bẹ̀rẹ̀ sí ní slim bẹ́ẹ̀ tó muslim tea gbàtò yá mọ́yàn kẹ́yìn ọmọ yẹn wá san ẹ dájú o láyé tí ẹ jẹ́ran mi ń jẹ àwọn ajẹ́ran jẹ mọ́ wọn wá lọ ṣe kiri kan wá èyí táwọn fi mọ̀ ṣe ẹran sọ́bẹ̀ àwọn mọ̀ ṣe ẹyin sísè sọ́bẹ̀ ó kò bóyá fẹ́ jẹ ẹyin sísè jẹ di ó lè ṣètò lè ṣe tó wá fẹ́ jẹ ẹyin sísè jẹ ni kó o yọnu ọbẹ̀ kó o pọnlá kó o jù bẹ́ẹ̀ padà wọ́n tún ṣe ń jí nìyẹn nìsín ṣe wá rí pé ní Nàìjíríà lẹ́nìí oríṣiríṣi ló ṣẹlẹ̀ ẹ̀yin ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kó lọ sí ilé olówó ìyàtọ̀ wà nù olówó ìyàtọ̀ wà nù tálíkà tó lówó bá fi lè wúkọ́ wàá mọ̀ bó ṣe ń wúkọ́ yàtọ̀ sí ti tálíkà for example náà tó lówó bá fi lè wúkọ́ àgbàgbọ́ excuse me but tí tálíkà bá fi lè wúkọ́ òun náà ló máa gbé rẹ̀ ṣe pé ó máa gbọ́ ọlọ́mọdé kíkọ́ ló máa padà pa mí at last. ṣẹ́rí à ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan oríṣiríṣi ilé olówó lówó àtẹ́bálà àwọn olówó kan àwọn máa ń pè tiwọn ní restroom tó bá fẹ́ lọ tọ̀ restroom máa ń pè tiwọn mo lọ ilé olówó kan ní ìlú Èkó gbà tí mo fẹ́ ní restroom lápá níbẹ̀ yẹn ní restroom wà mo débẹ̀ mi ìdíbi tí mo fẹ́ tọ̀ sí wọ́n ní òun náà nìyẹn ẹ̀tẹ̀ bọ́tì yẹn ó wá rí bíi rọ́bọ̀ lónìí pọ́npọ́npọ́n kí ni ẹ jáde wọ́n ní ẹ tọ̀ sí mo tọ̀ sí ṣùgbọ́n tí wọ́n fẹ́ lọ sí ilé tálíkà ọ̀tọ̀ ní ilé ìgbọ̀nsẹ̀ ọ̀tọ̀ ní ilé ìyàgbẹ́ ọ̀tọ̀ ní tọ́lẹ́ẹ̀tì gbà tí mo lọ ilé tálíkà ńjọ́ kan ọ̀tọ̀ ní pé tó bá yẹ kọ́ àwọn ilé yẹn náà face me and face you ní tó bá ti wọnú tọ́lẹ́ẹ̀tì yẹn ó máa ń ní cancer lẹ́yìn ìdídà tí cancer yẹn ti wá bàjẹ́ wọ́n á ní ìṣòtọ́ tẹ̀lẹ́bẹ̀ ó máa wọ sí ni tí ìbá fi lè ní èso lẹ́yìn ó fẹsẹ̀ dúró tì ní ẹsẹ̀ ló fi gáàkì yẹ ó máa dé sèjì kan àwọn máa gbọ́ tó wá di pé yẹn ti ń kọjá lásán wà máa súfèé ni kọ́ fi lè mọ̀ pé wà nù lé má sì lẹ́kùn lé mi lórí mò ń yàgbẹ́ lọ́wọ́ o àwọn tọ́lẹ̀tì kan wà wọ́n pè ní tọ́lẹ̀tì tọ́lẹ̀tì ìwọ tó bá lọ sí public school ló lè mọ́rú àwọn tọ́lẹ̀tì yẹn public school ni o
àwọn tọ́lẹ̀tì yẹn bóyá kò sí tọ́lẹ̀tì ẹbí bẹ̀ wọ́n ti ba bẹ̀ jẹ́ ó wà mọ́ rìn báyìí pé o fẹ́ lọ yàgbẹ́ tí wọ́n ní Ahmed gbogbo bínú ti fi ibi bàjẹ́ ó wà mú tiẹ̀ síbẹ̀ pé ìyẹn náà ń pè ní tọ́lẹ̀tì ẹgbẹ́ ẹ̀ ti yàgbẹ́ kan tọ́lẹ̀tì rí. káàbọ̀ sí abala ta ló lágbo èyí tí a máa fi kásẹ̀ ètò yìí lẹ̀ láàrin èmi àti yín kí n má tàn yín abala tèmi fẹ́ràn jùlọ lélẹ́yìí wọ́n á ní ta ló lágbo nínú gbogbo àwa tá wà nílé agodo lónìí ṣé wọ́n ló lágbo ni ṣé mi mo lágbo ni a fẹ́ mọ̀ lónìí ṣùgbọ́n nínú ọláńlá mi gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ ètò yìí mo ní ẹni tó bá mọjójó jù lọ nínú ọláńlá mi gẹ́gẹ́ bí Honourable máa dá lọ́lá máa fún lẹ́bùn gbogbo nǹkan ni mo lè ṣe fún. Oh my God. ṣùgbọ́n ẹ má gbàgbé tẹ́ bá wo wájú yín bí ẹ ṣe wà yìí àwọn tó wò wá lé ẹ wo lé agodo tá wà yìí gbogbo yín pátápátá lẹ ní ẹ̀bùn wájú bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ẹgbẹ́ ẹ̀bùn yín sókè ẹ jẹ́ kí wọ́n rí i pé trophy lager iléeṣẹ́ wa wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ọlọ́wọ́ ọba iléeṣẹ́ trophy lager ni ẹgbẹ́ sílẹ̀ ẹ jọ̀ọ́ ẹ mú envelope bẹ̀ jáde owó wà ń bẹ àbí òsì ń bẹ owó wà ń bẹ àbí òsì ń bẹ towó la fi ṣe yín lálejò àfẹ́ kó jẹ́ pé ní iléeṣẹ́ trophy cup pè wá sílé agodo lásán. àti wọ mọ́tò wa àwọn mọ́tò wa wàá ṣe nọ́mà. tiẹ̀ wàá rò pé ká tiẹ̀ sọ pé ká tọwọ́ bá pò ká fún àwọn ayàtọ̀ sí yẹn. ayàtọ̀ gan-an ẹ̀yin náà ṣe kí ni ẹ̀yin náà yàtọ̀ àbẹ́ yàtọ̀ ó pọ̀. Honourable Waa Gba'yi Honourable Waa Gba'yi ó débẹ̀ ó tura. ṣẹ́rí inú ọlá ńlá mi kò sí tí mo lè ṣe gẹ́gẹ́ bí Honourable. Oh my God. tẹ bá dùn mí inú tó wù yín lọ sókè sí mo lè ní kó tún fún yín lówó sí. Honourable ó débẹ̀. Okay now ẹgbẹ́ mi Wale Thompson ẹ jọ̀ọ́ mo fẹ́ gbà díẹ̀ nínú àsìkò yín kó tó bọ́ sí abala ta ló lágbo mo fẹ́ wẹ́n tó lè jójú bíbá nítorí pé ẹ̀bùn ń gùn mí mo fẹ́ fún yàn lẹ́bùn ó ń gùn mí mo wá fẹ́ kẹ́ bá mi fún ọ ní àlòjò mo ti fojú wò wọ́n dáadáa lẹ́ẹ̀kan nígbà tó bẹ̀rẹ̀ sí ní jó tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dá ọ láyà. ṣe tẹ rí bọ̀dá yìí atakoro wọnú àdó. bọ̀dá tó ń sọ yẹn kí wọ́n máa bọ̀ bẹ́ẹ̀. ẹ máa bọ̀. bọ̀dá tó ń sọ yẹn kí wọ́n máa bọ̀. atakoro wọnú àdó ni wọ́n. bọ̀dá kejì yẹn náà ó dàbí pé àwọn náà ń géèdì. ṣé bọ̀dá ẹ̀yin náà máa bọ̀. kọ́lọ̀ ń jẹ́ kẹ́ ẹ mórí bọ́ lórí lẹ́vù yìí o. ẹ jẹ́ ká wo obìnrin náà dà. àwọn ìyá wa tó wà níbí. àǹtí oh my God. wọ́n ń sẹ́ngẹ̀mẹ́ngẹ̀lẹ́ nǹkan ẹ máa bọ̀. wọ́n ní kẹ́ ẹ máa bọ̀. ẹ máa bọ̀. àǹtí tó pupa. oh my God. mo rá àǹtí kan lẹ́ẹ̀kan àwọn náà ń kó mọ́lẹ̀ wọ́n ń kó mọ́lẹ̀ tọ́nátọ́ná wà rí sí. wọ́n kó wá ẹ máa bọ̀. tọ́nátọ́ná wà rí sí. ẹ̀yin máa bọ̀ mà. ẹ̀yin nìyẹn ẹ máa bọ̀ ń bẹ̀. ó pọ̀ akọ́pọ̀. ẹ máa bọ̀ ń bẹ̀. oh my God. ṣẹ́ni láàrin èmi àti yín bí wọ́n ṣe jẹ́ mẹ́rin èèyàn kan péré ló láǹfààní láti jẹ ẹ̀bùn yín ẹ̀gbọ́n mi ẹ bá mi dá àlùjọ bolẹ̀ gbogbo wa la ń fojú àwa ara rí o ó yá a máa já wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni tí bá ti fọwọ́ kàn yẹn máa lọ jókòó ni o ẹ máa padà sáàyè yín ó yá. kò sẹ́ni tó máa rà á dá bí alára èmi ni mo lára mi máa dá bó ṣe wù mí. kò sẹ́ni tó máa rà á dá bí alára èmi ni mo lára mi máa dá bó ṣe wù mí. tó bá jẹ́ tìjó gan ìjó ń bẹ. èmi ni mo lára mi máa dá bó ṣe wù mí. ọkùnrin méjì ló ń bẹ lójú agbo obìnrin méjì lójú agbo àní wọ́n fẹ́ para wọn láyò olélé olélé wọ́n para wọn láyò olélé wọ́n para wọn láyò olélé ìní bí ẹni o olélé èjì bí èjì olélé ẹ̀ta ìtagbá olélé ẹ̀rín wọ̀ọ̀rọ̀kọ olélé àrùn òdòdó olélé ẹ̀fà tí o lè olélé bírò olélé ìròǹbàtà olélé ìjìnlá kẹsàn olélé gbàǹgbàlẹ̀ wá olélé mo ní kò sẹ́ni tó máa rà á dá bí alára. èmi ni mo lára mi máa dá bó ṣe wù mí. ẹ̀yin orékè lẹ́wà. ọ̀rọ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ ọmọge jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ jùdí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ ẹ̀yin bọ̀bọ̀
ṣe fẹ́ gbà. Jùdí bẹ́bẹ́lẹ́ jùdí bàbàlà. Ẹ má mà ṣe gbà rárá. Jùdí bẹ́bẹ́lẹ́ jùdí bàbàlà. Ó yá jùdí bẹ́bẹ́lẹ́ jùdí bàbàrà. Jùdí bẹ́bẹ́lẹ́ jùdí bàbàlà. Ó yá jùdí ó jùdí bàbàrà. Jùdí bẹ́bẹ́lẹ́ jùdí bàbàlà. Ó yá jùdí ó jùdí bàbàrà. Jùdí bẹ́bẹ́lẹ́ jùdí bàbàlà. Jùdí bẹ́bẹ́lẹ́ jùdí bàbàlà. Jùdí bẹ́bẹ́lẹ́ jùdí bàbàlà. Ẹ̀dùn nasa. ẹ̀gbọ́n Mr. mi Honourable ó lè díẹ̀. ṣé ká má tanra wa wínà ṣòro mú. Ẹ mọ tí mo ti ẹ̀ ń rò. Mò ń wò pé àwọn ìyá méjèèjì ẹ̀yẹn máa bọ̀ lápá bí. Àwọn kú méjèèjì nìkan kárí yín. Ó yá. Dandan ni kárí kan náà bọ̀dá yìí èwo lẹ̀ ń ṣèdí bàlàbàlà sí. Ẹ jẹ́ àwọn ó méjèèjì. lágbára o ó yá ẹ jẹ́ káwọn ọkùnrin méjì yìí. Bálákànjí bá ti ń ṣeré lọ. Ẹ máa jó. Ẹ máa jó. Bálákànjí bá ti ń ṣeré lọ. Ẹ máa jó. Ẹgbẹ́ jó wálé. Ẹ máa jó. Ìbànújẹ́ sí fẹ́ni tó ń jó. Ẹ máa jó. Ìbànújẹ́ sí fẹ́ni tó ń jó. Ẹ máa jó. Óyá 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 kò mọ́lẹ̀. Ẹ máa jó. Óyá ẹ kò mọ́lẹ̀. Ẹ máa jó. Òkú ètò olówó méjì. Ẹ máa jó. Ẹjọ́ jó wálé. Mi ò rírú ẹ̀ rí. Honourable. Waa Gba'yi. ẹ jẹ́ bá mi fún wọn ní àtẹ́wọ́. Ṣẹ́rí kí n má tàn yín. Mo fẹ́ yí ohun mi padà báyìí. Tẹ́yìn ò bá ní ṣojú ṣáájú. Ọlọ́run bá gbọ́. Ṣẹ́rí àwọn méjèèjì mi ò lè sọ wínà. Ẹ̀yin lè sọ wínà. Ṣé lè sọ wínà? Wọ́n ń gbọ̀n di bí ìgbà tóbìnrin ń gbọ̀n di ni o. Wọ́n ń gbọ̀n bí ìgbà tóbìnrin ń gbọ̀n ni. Ẹ jẹ́ bá mi fún wọn ní àtẹ́wọ́. Oh my God. Iléeṣẹ́ Honourable ẹ bọ́ síwájú ẹ bọ́ síwájú ẹ bọ́ síwájú. Iléeṣẹ́ Honourable nínú ọlá ńlá àti tèmi tí mo jẹ́ Honourable mo láǹfààní láti sọ fún yín pé màá fún yín ní ẹ̀bùn kọ̀ọ̀kan. Ọmọ ẹlẹ́bùn bá ń gbé ẹ̀bùn méjèèjì yẹn wá. Ẹ pàtẹ́wọ́ fún mi Ẹ Mr. bá mi Honourable. pàtẹ́wọ́. Honourable, pass it on from one honourable, yeah. To another honourable, pass it on, yeah. Oh, we spread love and peace to vicinity. As honourable ways, I be elevating each other, be the priority, yes. So from one honourable to honourable, we lift each other high, celebrating one another. Make we no hide updates, make we help each other. Honourable Waa Gba'yi. Ẹ bá fún mi láti ìtọ́fì kí n lè mọ̀ wípé mo gbádùn ara mi ni. Ẹ bá fún mi láti ìtọ́fì kí n lè mọ̀ wípé mo gbádùn ara mi. Ó dẹjọ́ ó dẹ̀ fún mi tọ́fì mi. Bóyá jẹ́ ká jọjọ́ ìjọ wa lè tàn sí. Bóyá jẹ́ ká jọjọ́ Ìjọ wa lè tàn sí. bóyá jẹ́ ká jọjọ́. Ìjọ wa lè tàn sí. Bóyá Lẹ́ka jọjọ. Ìjọ wa lè tàn sí. bóyá Ọlálékan ọ̀nà ńlá pọ̀ ọmọ wọn ní ilé olúyọlé Ìbàdàn máa dúró so. Ọlálékan ọ̀nà ńlá pọ̀ bóyá súnmọ́ mi níbí Ọlálékan. Ìjọ wà lẹ́sẹ̀ ọmọ wọn nílé olúyọlé Ọlámilékan. Ọlámilékan máa re Ọlámilékan máa re o. Ọlámilékan máa re Ọlámilékan máa re o. Ó ti wá dilé ẹni ọlá Olúwa tóbi
òkè àdó nìbàdàn lẹ́ni ọlá ti wá òrékè lọ ẹni ọlá pretty baby Rúpáyẹmí ẹni ọlá olóyìnbó olóyìnbó Rúpáyẹmí olóyìnbó ẹni ọlá ọlátòkè àdó Rúpáyẹmí olóyìnbó òrékè lọ ẹni ọlá ó ti wá di ilé Rosemary Ìkòyí Ring Road nìbàdàn ní Rosemary ti wá Rosemary òrékè lẹ́wà o pretty baby ẹ̀wù bó ṣe ń mújó Rosemary ẹ̀wù bó ṣe ń jó ijó tó ń jó yẹn wù mí ẹ̀wù bó ṣe ń ijó tó ń jó yẹn wù mí ohun mi yéye ẹ̀wù bó ṣe ń jó ijó tó ń jó yẹn wù mí modern system ló fi mújó Rosemary ẹ ṣe o ẹ̀wù bó ṣe ń jó ijó tó ń jó yẹn wù mí. Ó tún dilé olúwọlé wọlé o débi tún nìbàdàn olúwọlé ti wá olúwọlé wọlé kanlẹ̀ o yéyé wọlé kanlẹ̀ o wọlé wọlé kanlẹ̀ o wọlé kanlẹ̀ o wọlé kanlẹ̀ o wọlé yé wọlé kanlẹ̀ o wọlé kanlẹ̀ o wọlé kanlẹ̀ o wọlé yé ó dáná ó ní wọlé ọmọ mi wọlé wọlé ọmọ mi wọlé wọlé ọmọ mi wọlé wọlé ọmọ mi wọlé. Ẹ ṣé mo dúpẹ́ ó ti dilé Habib Animashaun ẹ kọ́ mọ ní Mashaun ẹ bá mi kọ́ mọ ní Mashaun Habib ẹ bá mi kọ́ mọ ní Mashaun. Ọmọ ní Mashaun ọmọ ní Mashaun ọmọ ní Mashaun ọmọ ní Mashaun Habibu mi o ọmọ ní Mashaun Habibu mi o ọmọ ní Mashaun kí n gbọ́ ọmọ ní Mashaun. Ẹ ṣé àdúpẹ́ ó ti délé ajé tóbi o ajé tóbi olúwa tóbi lọ́wọ́ à ń sọ bọ̀bọ̀ ajé tóbi ẹ bá yílù padà fún ká máa wí pé ajé tóbi jòjòló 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 ajé tóbi o. Ajé tóbi jòjòló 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 ajé tóbi o. Ọmọkùnrin dára dilẹ̀ ọlọ́mọge ń bẹjú ọlọ́mọge ń wí pé fẹ́mi sílé fi mí ṣaya kí máa jẹ́ orúkọ tó ń jẹ́ àwọn kan yọwọ́ gèlè àwọn kan yọwọ́ pátá nítorí ajé tóbi nìkan ṣoṣo ọmọ tó ká fẹ́. Ẹ ṣé àdúpẹ́ Adébùnmi súnmọ́rin ní tòsí Adébùnmi mọ̀lẹ́tẹ́ ló ti wá Adébùnmi Ọláníyì ẹ bá mi lùlù fún kó tẹ́wọ́ gbàjọ́ sẹ́ ẹ bá mi lùlù fún o ní ẹ bá mi lùlù fún ẹ bá mi lùlù fún Adébùnmi Ọláníyì ẹ bá mi lùlù fún Ìbàdàn lọmọ ti wá ẹ bá mi lùlù fún Mọ̀lẹ́tẹ́ nìbàdàn ló ti wá ẹ bá mi lùlù fún ẹ jọ̀wọ́ ẹ bá mi lùlù fún. Wọ́n ní lólólóló. Àdúpẹ́ ẹ ṣé. Olúṣèyí Ògúntọ́lá Olúṣèyí ṣàlẹ́jù nìbàdàn ló ti wá. Olúṣèyí ó yá máa jó. Ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀.
yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, Wálé ṣeré o, Wálé ló ṣeré o, ẹ máa jó, Wálé ló ṣeré o, ẹ máa jó, Olúṣèyí ló ń jó. Ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, Wálé ṣeré o, Wálé ló ṣeré o, ẹ máa jó, Wálé ló ṣeré o, ẹ máa jó, adúpẹ́ ṣe. Abíọ́dún Akínsàyà, Abíọ́dún tún máa mi níbí náà, Abíọ́dún. Odò ọ̀nà eléwé ló ti wá, odò ọ̀nà eléwé, Abíọ́dún Akínsàyà. Àgùntàṣọ lọkùnrin ogun ni. Abíọ́dún, Abíọ́dún, ọmọ dára ó lẹ́wà. Àsìkò lóhùn kò lè ṣe, ọba òkè ló fọládùn sọ. Adúpẹ́ ṣe gan. Akéwùmí Yẹ́misí súnmọ́ mi náà. Oríta challenge ló ti wá. Akéwùmí. Àyànfẹ́ ò ẹ̀ka mi kí Yẹ́misí. Yẹ́misí o. Yẹ́misí ó ní adúpẹ́ ṣe gan. Adúpẹ́ ṣe gan. Yẹ́misí adúpẹ́ ṣe. Ó tún di ilé ṣínà Adélékè, Ṣínà Adélékè, oríta ló ti wá. Ṣínà Adélékè, Ṣínà adúpẹ́ ṣe gan. Adúpẹ́ ṣe. Ó tún di ilé Sunday, fàdáhùn sí Sunday, fàdáhùn sí. Ọmọ wọn lẹ́kìtì, Sunday, Èkìtì kété, Èkìtì kété. Ó ní àti rí nǹkan ìwà Èkìtì kété, Èkìtì kété. Ẹ jẹ́ kí n kọrin Èkìtì fún Èkìtì kété. Àhé o, mo ti yẹ bọ́ọ̀dẹ̀ Èkìtì o. Àhé o, mo ti yẹ bọ́ọ̀dẹ̀ Èkìtì o. Àhé o, ìmọ̀ sọ́rẹ́ àwẹ̀ mi o. Àhé o, ìyókù àwẹ̀ mi o. Àhé o, kó o bá ti dé kọ́rẹ́ Èkìtì kó jíṣẹ́ mi kó kábíyèsí. Ògògà tí gbogbo kẹ́rẹ́. Kó o bá ti dé Adó Èkìtì kó bá mi kí. His Excellency ọmọ Fáyẹmí o. Ọmọ wọn lẹ́kìtì ó ti dé o. Ó ní ọmọ Èkìtì ọwọ́ yín dà. Ẹ jẹ́ ká lọ́wọ́ yín o. Ó dùn mí mi ò kì í kówó wá bí. Ṣẹ́rí. Ó dùn mí mi ò kì í kówó wá sórí ètò. Ìgbà tí wọ́n kì lọrin, ṣé o pé mi ò sọ̀rọ̀? Ìgbà tó wá dọ̀dọ̀ tèmi báyìí tó jẹ́ Adó Èkìtì. Bó ṣe gbogbo Èkìtì, ẹ̀yin tí wàá ń létẹ̀ ẹ jẹ́ gbogbo ìpínlẹ̀ Èkìtì. Ẹ̀yin tí wàá ń bàṣírí, ẹ̀yin tí wàá káàkiri gbogbo Adébáyọ̀. Adébáyọ̀ máa yọ ń bẹ̀ ṣáá ni. Ṣé ẹ tún dé Èkìtì? Àdúgbò tó wà láyé Èkìtì tó ń já Adébáyọ̀ ni mo ní. Ṣé ẹ tún dé Èkìtì nítorí Ọlọ́run? Honourable Waa Gba'yi. Ó débẹ̀. Ó tura. Gbogbo ẹ̀yin tí ẹ gbádùn iléeṣẹ́ trophy ẹ̀ fún iléeṣẹ́ trophy láti ẹ̀wọ́ tó lálùbáríkà. Ẹgbẹ́ mi sẹ́ni bí a ṣe ń ṣe ètò yìí lọ, tá à ń tukọ̀ ètò yìí lọ, àwọn kan wá wà nílé tí wọ́n jẹ́ pé wọ́n tẹ àtẹ̀ránṣẹ́ sí wa. Wọ́n ń ṣàlàyé báwọn ṣe ń gbádùn ètò yìí tó. Mo fẹ́ kémi àti yín kájọ fojú wo àwọn àtẹ̀ránṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí wa. Ẹ jẹ́ ẹ̀yẹn bọ́ báyìí kájọ wò ó kẹ́bà lè mọ bí wọ́n ṣe ń gbádùn ètò Honourable Tungba tó. Àwọn àtẹ̀ránṣẹ́ tá a gbà lọ́sẹ̀ yìí. Látòrí Facebook láti gba àtẹ̀ránṣẹ́ yìí. Aláṣẹlá Kẹ́hìndé ó ní me and my family watching from Port Harcourt, Honourable for life, Waa Gba'yi. Eléyìí náà látòrí Facebook. Bọ́lájí Ọlátúnjí, I really enjoy it. Wella.
I rushed down here. I rush. Pidgin ló fi sọ. Ní rush kú. Oh my God. Bákan náà lórí Facebook láti gba àtẹ̀ránṣẹ́ tó tẹ̀lé látọwọ́ Leo Ayọ́kọ́zì. Ó ní Asabalawa. Ọlọ́run. Gbádùn Honourable Tungba lọ́wọ́ ibẹ̀ lọ ti ń gbádùn ẹ̀. Oh my God. Kò síbi tí wọ́n ti ń gbádùn ètò Honourable Tungba. Kò síbi tí ọwọ́jà wa ò dé. Ẹni pé worldwide láwà. Murphy Adesola Maruf watching from Ivory Coast Abidjan. Oh my God. Mo fẹ́ kẹ́ mọ̀ pé worldwide láwa ẹ̀gbọ́n mi. Kì í máa ṣeré. Lórí Facebook náà ni wọ́n ti sọ pé Adéwùmí Isaac John ó ní MC Sam I believe you. Àwa ti Ìdànrè ló ń kí yín o from La Isaac. Àwọn èèyàn ènìyàn. Ẹ ṣé o, ẹ̀yin ti Ìdànrè. Mọ́ gbogbo Èkìtì, mọ́ gbogbo Oǹdó. Èkìtì náà ni. Oh my God. Honourable. Waa Gba'yi. Honourable. Waa Gba'yi. Ajankolo lokolo, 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 ajankolo lokolo. ajankolo lokolo, A lè kọrin àtúntà gìtá, ajankolo lokolo, a lè kọrin àtúntà gìtá. ajankolo lokolo. Ó yẹ ká jọjọ́ orin mọ́mọ́ lèrè àwa. Oyin mama lere awa, Ó yẹ ká jọjọ́ oyin mama lere awa, oyin mama lere awa, ó yẹ ká jọjọ́. oyin mama lere awa, oyin mama lere awa, oyin mama lere awa, oyin mama lere awa, Ó máa lọ bẹ́ẹ̀. oyin mama lere awa. Oyin mama wà ní oyin mama lèrè àwa. Èyí máa dún tó èyí máa dún tó. Èyí máa dún tó èyí máa dún tó èyí máa dún tó nítọ́mọ́ onílẹ̀ o. Ayé ilé wa èyí máa dún tó nítọ́mọ́ onílẹ̀ o. Ẹni bá sọ pé kò dún tó. Wọ́n ṣe tí ẹ káwọ́ rẹ̀ o. Èyí máa dún tó èyí máa dún tó èyí máa dún tó nítọ́mọ́ onílẹ̀ o. Ayé ilé wa èyí máa dún tó nítọ́mọ́ onílẹ̀ o. Kéńkéléjì kọ̀ọ̀kọ̀lọ́jọ́ tara wọn ni wọ́n ṣe. Kéńkéléjì Kọ̀kọ̀lọ́jọ́, tara wọn ni wọ́n ṣe. Kéńkéléjì kọ̀ọ̀kọ̀lọ́jọ́ tara wọn ni wọ́n ṣe. kéńkéléje, kọ̀kọ̀lọ́jọ́, lára wọn ni wọ́n ṣe. Ẹwẹ́rẹ́wẹ́ kú o. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. Ẹwẹ́rẹ́wẹ́ kú o. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. A ò ní fẹ́jú sunkún ara wa. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. A ò ní fẹ́jú sunkún ara wa. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. Ẹwẹ́rẹ́wẹ́ kú ẹ̀wẹ́lẹ́. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. Gbígbọ́. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. A ò ní fẹ́jú sunkún ara wa. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. Ẹwẹ́rẹ́wẹ́ kú ọ̀wẹ́lẹ́. Oyin ọmọ alákànjí mọ gbóyin dé o. Oyin mama adùn. Oyin mama adùn. Alákànjí mọ gbóyin dé o. Oyin mama adùn. Oyin ọmọ lèrè àwa. Oyin mama adùn. Oyin ọmọ lèrè àwa. Oyin mama adùn. Alákànjí mọ gbóyin dé. Oyin mama adùn. Alákànjí mọ gbóyin dé. Oyin mama adùn. Hey! Mo jó mo yán jákẹ́ẹ̀tì dànù ẹ̀yin tí wàá lé bàbá bọ̀wọ́ ẹ̀jẹ̀ mi díẹ̀ ijó yẹn pọ̀ rètè fi fàájì yìí pọ̀ mo dẹ̀ jó fódìdí wákàtí kan láì dúró ẹ̀yin tí wàá bàbá wa rè olórin tó gbéra àgbà olórin ni wọ́n àwọn tá a ti ń gbọ́ ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ wá bàbá wa Wale Thompson lálàálẹ̀ Thursday remix tèmi ò bá sunlé fún mi ní bìtì tipa ọ̀dọ̀ trọ́fì ni mo wà.
tí mo fi ń bá wọn ṣá. Gbàtẹ́ wá ń kọ́ lọ ẹ wá fún wa ní hip hop kí ló ṣe yẹ to stop bọ̀bọ̀ yìí kí ló ṣe yẹ to stop kí ló ṣe yẹ to stop má stop jọ gidigidi. Ó ti tó lọ school of music ní ibi táwa ti parí orin tá a kọ láti 1914 ẹ̀yìn tí wọ́n lé bàbá wa Wale Thompson èèyàn Mr Honourable ni wọ́n èèyàn Trophy Lagabia ni wọ́n bẹ́ẹ̀ ṣe ń gbádùn wọn ní Facebook àti YouTube ibi tá a fẹ́ fàdàgbà ètò rọ̀ sí fún tọ̀sẹ̀ yìí mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá pé olórin tá a máa gbé wá ayé àìlẹ́nu Wale Thompson lájọ wà ń bí mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tá a jọ wà nílé agodo ẹ kú tàtàárọ̀ Honourable Waa Gba'yi Honourable Waa Gba'yi ó débẹ̀ ó tura ẹ fẹ́ràn Mr Honourable ẹ̀yin tí Mr Honourable ẹ pàtẹ́wọ́ fún Mr Honourable dáadáa níbi tá a wà yìí láti máa dá tọ́mì á tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ ta ló ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ mo sọ fún yín gbà tá a bẹ̀rẹ̀ episode 1 mo sọ fún Mr Honourable mo ní àwọn èèyàn ń béèrè bàbá wa K1 the ultimate àwọn èèyàn ń béèrè Alhaji Pasuma àwọn èèyàn ń béèrè Papato síbẹ̀ Mr Honourable ní kẹ́ ẹ má wọ́rì ṣùgbọ́n K1 bàbá ìjọ tó máa wá ẹ̀ ní mo bó ṣe máa jẹ́ ṣùgbọ́n a máa jẹ́ kó máa yé yín ẹ jẹ́ pàdé bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀ ló ń bọ̀ o bóyá ọ̀sẹ̀ tó máa tẹ̀lé ìwọ ṣáà máa wà lórí ìkànnì tó wà yìí Wale Thompson lájọ ṣe tọ̀sẹ̀ yìí lọ́sẹ̀ tó ń bọ̀ ó máa tura ó dàbọ̀. Honourable, pass it from one honourable, to another honourable, pass it on, we spread love and peace to vicinity. As honourable ways, I be elevating each other, be the priority. Yes, so from one honourable to honourable, we lift each other high, celebrating one another. Make we no hide updates, make we help each other. Honourable Waa Gba'yi. Honourable no dey fall and yeah. Honourable never give up crap. Honourable no dey. From one